yóò máa jẹ́ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Oui. أعوذ بالله من الشيطان الرجيم. Sebe mi ti wí tèmi nù. حياكم الله. Bismillahir rahmanir rahim. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى من عباده. إنما يخشى الله. dákun nítorí àsìkò. الله. ẹni tí Olúwa ròyìn pẹ̀lú páyà Ọlọ́run òun náà ni ẹ̀yin àfáà. àmọ́ ó wá dùn wá tá a bá wo ayé nísìn ibi tí ìbàjẹ́ fìtínà olè jìbìtì tó fọ́ọ̀lù sí ọ̀dọ̀ yẹn àfáà ni. الله. ààrẹ ni gbọ́lọ̀ ń tóbi mọ́. الله أكبر. Olúwa sì ní àwọn tí wọ́n páyà wa tí wọ́n bẹ̀rù wa tí wọ́n jẹ́ ní wa àwọn náà ní àwọn àfáà. èyí tí ó dá náà ni wípé ká kọ́ ṣe tàwọn tàná àfàwà Yusuf Qordowey fatashabahu in lam takunu mislahum inna tashabuha birrijali falahum. ẹ jẹ́ ká lọ́jọ́ àwọn tàná lẹ́ni ní social media ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ trend. àwa rí wípé kò sí mímọ́ ńlẹ̀ kò sẹ́kọ̀ọ́ ńlẹ̀ oníkálukú ó sì wọ́n kàn mọ wíwíkúwí wọ́n wá jẹ́ kí wọ́n máa bú àwọn tàná lára wa. ìwọ tí wọ́n bá ti fi lè bú àwọn tàná lára rẹ láàfà lọ́mọ wípé ò ní látúbọ̀tán o. الله. fatashabahu bàbá wa Fadilatu Sheikh Ádámà ààrẹ ni rọ̀dí àwọn. رضي الله تعالى عنه. èyí tí ó jẹ́ kí n máa wí eléyìí náà ni wípé iwájú ilé àfà là ń bẹ. bàbá náà kò sí tí wọ́n fi ṣe ìyanràn tó ju mímọ̀ lọ. wọn ò faṣọ ṣèyanràn wọn ò fi ilé ṣèyanràn wọn ò fi mọ́tò ṣèyanràn. fatashabahu in lam takunu mislahum. ẹ jẹ́ káwa náà lépa bá wọn tá a bá tiẹ̀ dàbí wọn ẹ jẹ́ àjọ wọn níbi ọ̀rọ̀ níbi ìwà. inna tashabuha birrijali falahum. kò sí ní tó jẹ́ kí Sheikh Ádámù ṣẹ́kù tó ju mímọ̀ lọ. ìmọ̀ ni máa ń jẹ́ kí èèyàn ó ṣẹ́kù kéèyàn sì látúbọ̀tán dáadáa. gbogbo àwọn tí wọ́n ṣe jálàbí láyé bàbá wa Sheikh Ádámù ayé ò rántí wọn mọ́ o. ilé wọn ti padà dáwòrò. ní ká mọ̀ wá owó àmọ́ ẹ jẹ́ kí mímọ̀ kó ṣáájú gbogbo nǹkan tá a bá ń ṣe. subhana rabbika rabbil izzati amma yasifun. والسلام على المرسلين والحمد لله. Allahu akbar. ẹ dákun ẹja gbọ́dọ̀ ń tóbi dáadáa. Allahu akbar. ẹja gbé tóbi lẹ́ẹ̀kan sí i. Allahu akbar. akí bàbá wa àgbà Hasbunallah Thani ọlọ́run ní jẹ́ lápadà sí àbúrò. Àmín. tọ Hasbunallah fakọt tọ kò ní bàjẹ́ bàbá wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. lábẹ́ bẹ́ẹ̀